kí Ìjẹ̀bú o Ìjẹ̀bú, ẹ kí Ìjẹ̀bú o Ìjẹ̀bú olówó ìṣẹ̀ǹbáyé, ẹ bá ń kí Ìjẹ̀bú o Ìjẹ̀bú. Ìjẹ̀bú ọmọ ọlá lọ́rọ̀ ẹ̀lẹ̀, àkùkù mẹ́gún wọ̀gbọ́ ìbàrà rí ìgbà ló mẹ́gún wọ̀gbọ́ rẹ́wọ̀n. Bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní, bó bá wù Ìjẹ̀bú àwọn òní rẹ̀ ní wíníwíní, bó bá wù Ìjẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù ṣọdún Àgẹ̀mọ. Àfijú Ìjẹ̀bú tí fọkọrẹ ẹja pènà, ọmọdún mádé, ọmọdún mọ́ṣù pàdé ìyẹjẹ, ọmọ aládìí ìyẹ ògbògbò màgà, adìyẹ gòrókùn òpó lélẹ̀, ara òrókùn mẹ́bàárà òrà adìyẹ, ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ torí ń ti ṣe ni ó lè pani, ọmọ dúdú lé òmọ bẹ́ẹ̀ ṣe níjọ́sí, pupa tó mọ bẹ́ẹ̀ ṣe òkúkú sí nílé, ọmọ mo níṣu nílé wò lọ́bẹ̀, ọbẹ̀ tí ń bẹ nílé wò pọ́n, ọmọ mo ráyẹ wọn mọ̀ ọ́n roko, mo roko tán ẹyẹ sí ìtì lọ, iṣu mẹ́fà níṣu Ìjẹ̀bú, Ìjẹ̀bú jẹ méjì, wọ́n fà méjì, ẹbọ ló ṣàtì wọ́n fi méjì tó kù bọ̀ nílé bàbá ẹ̀yìn ni. Abẹ́ mo pé ẹ̀yin lọ́mọ olówó ìṣẹ̀ǹbáyé o, ọmọ olówó ìṣẹ̀ǹbáyé, owó kúkú ní tó gbòde kó tó dówó mọ, ìran Ìjẹ̀bú nínáwó dọ́là kó yìnbó tó kówó dé, òyìnbó kówó dé ìlówó òun pọ̀ sí, iná fi ń pẹ́ ìgbẹ́ Ìjẹ̀bú owó ni, ìtọ̀ Ìjẹ̀bú owó ni, kẹ̀lẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni, kúkúrú Ìjẹ̀bú owó ni, gíga Ìjẹ̀bú owó ni, ẹ̀yìn Ìjẹ̀bú owó ni, iwájú Ìjẹ̀bú owó ni, ọ̀tún Ìjẹ̀bú owó ni, òsì Ìjẹ̀bú owó ni, àgbà Ìjẹ̀bú owó ni, ọmọdé Ìjẹ̀bú owó ni, gbogbo Ìjẹ̀bú tí mo mọ̀ ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Ọmọ nígbó mọ́dé, ọmọ nígbó mọ́wọ́ ọmọwọ́, ọmọ nígbó kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀, àjèjì tó bá wọ̀ gbòòrò nílẹ̀ ẹ̀yìn mẹ́bí yóò dẹ̀ ní ẹbọra ni, mo ní wò lè fọ̀rọ̀ Ìjẹ̀bú ṣeré